Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, hete. Face TV. Oswobi. Kokato wa koju omi, iji la ba bere. Iji bere, okoju omi sa dan, o da nso ju omi. Kato wi kato fo. Gbogbo awon to wa ni okoju omi be gbogbo ko soro. Eja ti an to ni sax, o pa gbogbo mo je patapata la ke yo. Aya fi da ko soro ni kan, ile ja ibile. Tinubu o de tewogba yikale Nigeria. Owo Olorun lo seto re.
ẹyin ìgbàgbọ́ sọ̀wọ́n àtòníròyìn o àti ọba o àtàrà ìlú o àti ìjòyè o àtòlóṣèlú o tẹ́ ẹ fẹ́ faramọ́ tinúbú tẹ́ ẹ mọ̀ pé ẹyin lẹ ń dí gbígbàdúrà yorùbá lọ́wọ́ torí pọ́lọ́ ti gbàdúrà yorùbá ti pẹ́ àwa yorùbá la gbà torí náà ó dọwọ́ wa ẹyin ìgbàgbọ́ sọ̀wọ́n ẹ jẹ́ àrò sáà tó ní dí tinúbú lọ́wọ́ ìgbàwúlọ́wọ́ kú tán la tó sọ pé the best president Nigeria never had ìgbàbíọ́lá lọ la tó sẹ̀ ń tì káàbọ̀nù tinubu lọ ọlọ́run tó gbé kalẹ̀ fún ayé o ó kù sọ́wọ́ ẹ̀yìn ìgbàgbọ́ sọ̀wọ́n yorùbá ṣé ẹ̀ tún ní di lọ́wọ́ ṣé ìsẹ̀yìn lẹ́tún jẹ òkúta ìdìnà fún ọmọ yín odòwọ́ yín iṣẹ́ tí bàbá náà mi sí ààrẹ o odòwọ́. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa ẹ jọ ẹ subscribe subscribe ẹ hẹtẹ. Face TV Wosuobi.